ohun to nsele ni ipinle Ogun oye wa rara ibo le ti rabi odun omo ole te gbadde fun eyin omo ipinle Ogun e ya mi lenu te lo dibo fa bi odun omo ole bara o dako abiodun te fi se gomina ipinle Ogun titinu bu wa gbe le yin lori seyin ogbo ko ti se won nilo oyinbo ri ko o ti woke o ti tagbo o ti ta drug l'America won si mu ofa so pe n peroku oba eyin omo ipinle Ogun e wa tori owo gbele won sipo Ologun Dudu de o a soro loju oloro ko loro o gbo koni da fa loro ti o ba binu Ologun Dudu yin de si ipinle Ogun e ku ojo meta e ku amumora lori sirisi ase yori wo ni dapo abiodun ti se ni ipinle Ogun se baye la wa nigba ti segun osoba je gomina ipinle Ogun ti gbogbo osise nyo tawon onisowo njo akirogun sibe sibe nko se baraye tun pariwo ni pe o se nkankan akirogun to se gudugudu meje yaya mefa gbogbo igba ti mo so ti segun osoba nbe nipo ti ran lu lowo nigba yen se bi won tun bu akirogun ni Benga Daniel te pariwo lele lori ogidi omo o si beta dapo igba ti bi Kunle Amosun be ni joba ambinu pe kin lo se a pe lo ni fila gogoro gbogbo complain ta kuku nse ni josi owa aye wa laye dapo paye ti won dun pupo dapo de lojo ti mo ri o pupa fo bi oyinbo ase okunrin be to lewa jobirin lo olori buruku ni omo toni toni bi e mo oba ase ti mutipu kegbin danu ni oka nla ni bi odun to foro re sikun mo si kekeke Ologun Dudu pariwo pariwo lodun to jade pe e mo dibo fomo Fulani e gbo tori pon pin 10,000 nigba yen gbogbo yin bo si popo e wa njiju elemu igba yen ta ba re ni to lohun oni dibo fa bi odun won le pa nigba na mo pariwo lojo ti mo ri pe faworaja lele yi ko le ran yin lowo Ologun Dudu mi o ti ise tan ni le orin Ogun State 2023 ni record to Ologun Dudu gbe jade e mo reti apa keji si nbo yegede kotabi eyin egbe onigbale ni ipinle Ogun kotabi o e wo gbogbo jamba te fa bi odun se fun won ni ipinle Ogun omo APC e dagban ku e modale wo egbe awo aseyin wa aseyin bo bi odun datinu bu orele osibajo allocation ti federal government fun ipinle Ogun ti won si n pariwo pe ko to na owo ohun lo to n bu die die sinu akanti ara re e raye bi e wo gbogbo etu to fi won pa e lo sile iwe taiso laarin college of education lo mu jebu e wo bo lori buruku se ko won si wahala mi o gbo ri ko si gomina to je ni ipinle Ogun to ka won osise ti mo le ni ipinle Ogun yi ri nitori pa won tisha ni taiso laarin college of education lo mu jebu nitori pe won bere eto won labi odun ba ko won si galo awon osise taiso laarin si njejo ole lowo lowo ni kootu e wo gbogbo ona bo se ri ni gboro ogbe ni dapo abiodun ona oda nile ona oda loko gbogbo ona ni gboro lo si ti baje patapata akede gbo pe Buhari fun ipinle Ogun ni 400 billion naira ki won fi se titi won nile loko atawon bridge to fe yalule loko ni won ni ki won fowo se abiodun owo onda awon ona ati bridge ti bi Kunle Amosun se ni won ya foto re ti won lo fi han Buhari omo ipinle Ogun e ti rogo kabiodun o to wole gege bi gomina si ipinle Ogun bo ti n dobale fun were lo n kunle feranko gbogbo eyan lo n so wipe iru onitẹriba gomina wo leyi
to nba mode se to sa won agbare guregu o fe je sinu tuto funfun jade loju omode ile loju arugo oko ni waju awon oba lade gogo he he da ku abiodun di gomina tan o wa de ni arigbon jinijini e lo wo gogo panti loju popo o wa ri pojo dibo nbo nitori ko le se second term o wa bo sititi o nko panti ni popo da ku abiodun da gogo osise ile ise akole kodo ti duro gogo araye wa ndale soju titi ni gboro e lo panse ke e lo soju rin e lo si jebo ode e lo wo panti loju titi loju ona e lo sade do to elega ke wo titi bo se ri o bi eni pejoba osi lake ko ipejojo ti won ni won gba moto lelega nitori po na o da awon amokun sika awon ole won wa nduro lelega lale won gba moto won gbo kada lowo eyan latojo ta bi odun ti wole gege bi gomina lawon ara adugo ti n pariwo ti won pariwo ona ti won pariwo na seru oba ntoko pe ki gomina ojo ko wa se odagunla o ko ti ogbe isebo ta lo le so yi olokada to ti subu to dalapa to dalese nbe e woran abiodun omo ode omo ote omo alai ni ronu ojo wa ngori ojo asiko yi lo orun lo si bi ati wo won ri pojo tin tenu bopo o sese wa nsare ka o ntu gbogbo ile iwe igboro se won lo tin ko panti loju popo nitori second term nile yoruba gbogbo ipinle lo le gbagba kugba aimoye ti won fo bolo ti won dake nitori oju won dudu e wa wo ondo state pelu ogun state won yato patapata nitori pe olomo we la won won laju won gbon gidigidi ipinle ogun o koja ipinle labi odun le gbe ni mugun awon olopolo ojo gbon gidi lo wa nbe awon ijebu ti fenu ko ni ti letoko dede egba ti fenu ko wi pe pc o le ri won mu lote yi mo o to ge apc o to ge o to ge omo lefi o to ge e wa ma lo eyi te se ni ipinle ogun to ge egbe pdp e pada se ti okun e ma lo leyin o ate apc ati pdp e kori buruku yin ku ni ipinle ogun eyi te re wa je nile yi to APC won ti lule o lule Abiodun lule PDP o lule egbe alaburada o lule APC PDP e ma lo e je ka se dawo begbe mi ina boya won le pass ni pinle ogun asiko dapo Abiodun ni Fulani gba pinle ogun asiko dapo Abiodun lawon ritualist gbagboro egba wa o po po bi eleyi ri dapo Abiodun de lawon apaniyan gbagboro ti won fo mo kekere sebo ti won fa gbalagba jogun laya o wa nsare kiri o fe foju yin mara nitori second term gbara to wole gboju soke ni si gbogbo oba alade alake pe ko gbe fonu awujale pe ko gbe fonu olori buruku wa fe se second term o nlo si pade loba loba ajo lo tan second term nbo o wa fe mo tun le wo san se ko mo papa oboro mo oro ti lo ake Abiodun ologun dudu koja kewi ti won hale mo o be fe se hale kura kura bi ewure ju be lo e le da mi mu oluwa lo ran mi nise se mi la ja yin pa kuru mo Abiodun se mi lo polo yin deru ba abe ti ya were so logun dudu to bimo meji to lu kan pa ologun dudu to rele ana re re be won lori ologun dudu to tun fa ya re jogun dapo Abiodun won lo gbo mo niroyin kan Bashiru Adewale won lo gbe lo satimole won lo lo je kawon omo Nigeria o mo po ti se won ri lame won ni lati me lo ti gbe Adewale lo
Ologundudu lo ku ko wa gbe ko wa ri wahala lojo tabi odun ti de ko so sise to gba leave bonus one lo leave one day won fun won lowo gbogbo eni to ye ko ti gba promotion o gbega eh e wa wo gbogbo osise ijoba ipinle Ogun e ti rogo wa laita lai e je ma se pade e je ma se pade ke wa determine lati le dapo abiodun lo ke le rowo yin gbogbogba won ni pa mo ni royin soro yin lo ba gbe se wo jale biodun so se won la America oya jewo fo mo Nigeria omo ipinle Ogun o ye ka ti kogbon ninu awon asise ateyin wa eran ti pe lodun yen lodun yen lodun yen lodun yen PDP pelu ACN lo gbagboro Akure is either you belongs to PDP or ACN iyen lo wa fa won mo le oloselu lanfani lo fun won lanfani ati Bondo state je begbe fa were sile yi o wole bi sasinwi ni won fi joba dede ni lojo kan ile mimi ko lati se pade pe ka polongo egbe mi eni akoko wi o la won omo ipinle Ondo ni dibo fe gbe tuntun won ni ACN ati PDP ni won mo to se pe won o dibo fun eni mejo lo taku ti won ni ka lo megbe tuntun wa si ipinle Ondo won ni se Ologundudu wa ninu wa to le ba wa se enlightenment program nigba te gbe tuntun de o a wa so pe oluwa gba wa lowo are ni je o pe ti won ti dominate ti won control wa asi fe bo loko eru gbogbo araye fowo sowo po won gba polongo Ologundudu won ba wa se labor party lo liberate ipinle Ondo lo je ki won lase yori laye mimi ko eyin omo ipinle Ogun ni le loko iya yi to ge o to ko ti ye yin eyin omo ipinle Ogun wipe egbe APC All Progressive Congress pelu PDP egbe mejeji yo le ran yin lowo lodun ti won tin ba yin se e ku oloju kan se lowo aye ke se research lori egbe tuntun ke egbe tuntun owo ipinle Ogun ati wo tese dayo oni kaluku ati ri mistake eyin omo ipinle Ogun te ba fe yan olori e ki bere lowo Olorun pe ko to yin sona ko sa ti jolowo ni ti yin ke sa ti le se be lojo idibo iyen lo nka won lara owo lo Olorun emi mimo ti to won sona lojo idibo dapo abiodun o pe to ti so ta awon egba dapo abiodun ko fena won labe okuta e wo gba ti joba ti approve airport bi pe ki won lo ko si wasimi e ran ti mo ko nitori pe ko se gbe ku ni wasimi abiodun dagunla o po papo si airport na ko debe rara rara akukuran ti pe ibikunle amosun o se nkankan nibe nigba yen asiko ni o to fun ibikunle amosun to fi pa gbogbo ise ohun ti kakakida ko abiodun to se pe ohun lo de joba ki won to fowo airport na ranse kakako mo se lo o ko owo na a mo bi to ko lo ipinle Ogun nikan loku to deru eyin ninu gbogbo ipinle Ibadan ni airport Eko ni airport Akure ni airport won ko airport tadu Ekiti lowo lowo won ti fe pari ipinle Osun Ogun state eyin nikan loku ti e ni airport ah iru gomina wo le yi o dede egba oba Alake esi mowo leran aye ndaru lo Obasanjo nko se bori joba dapo abiodun se baba nse legbe leyin onise ibi ni oba teju oso kabiyesi onibole nwo olu afi laro kabiyesi awujale oba wa baba wa ni remo baba wa ni saga olomu aperan baba wa ni jebugbo gbogbo oba alade titi do wu ikija e mowo leran ni e se pade ke gba pinle Ogun lowo awon ole e kori gbogbojo e se pade laarin loba loba e ba awon ara ilu soro egbe tuntun lo le ran yin lowo APC PDP won ti lu le ijoba dapo abiodun
o pa gbogbo cooperative societies lo lukuru musu gbogbo ipa ti cooperative society nko gbogbo bo se ran awon osise lowo to abi odun dodu re dele gbogbo osise o le yawo ninu owo ise ti won rejo cooperative society to ti ran awon osise lowo lodun to ti pe won doju e dele aregbe lo se be losun ko mu je kojo were kojo mo ku orun lo je lowo lowo ninu oselu tani jaregbe abiodun to tun jo mo ya e je ka le lo eyin osise ipinle ogun ohun to le ran yin lowo ni ke fi bo le abiodun ku oni po ti won ba bi le re wi pe ta lo ko ni ewi sinu awo ke so wi pe kunle ologun dudu ni ogun state 2023 election apa keje oni pe de e mo reti ologun dudu npada bo